ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. bàbá ní kókó wa o. a ò lè sọ. bàbá ní kókó. a ò lè sọ. ó lè kàn ní tó kàn wá o. láàfin ní. ó lè kàn ní tó kàn wá. láàfin ní. ká máa fi ohun tí ò dàpọ̀ yìí kọ́. ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. ó fẹ́ jọ bí eré o. kì í ṣeré. ọmọ fẹ́ jọ bí eré. kì í ṣeré. ìkìlọ̀ ńlá lè yóò. láàfin ní. ìkìlọ̀ ńlá lè yìí. láàfin ní. ká máa fi ohun tí ò dàpọ̀ yìí kọ́. ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. ó fẹ́ jọ bí eré o. kì í ṣeré. ọmọ fẹ́ jọ bí eré. kì í ṣeré. ìkìlọ̀ ńlá lè yóò. láàfin ní. ìkìlọ̀ ńlá lè yìí. láàfin ní. ká máa fi ohun tí ò dàpọ̀ yìí kọ́. ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. mo wí tèmi lè ní o. ṣe ti gbọ́. mo wí tèmi lè. ṣe ti gbọ́. ó lè wà dìbò dọ̀la o. kó dẹjọ́. ó lè wà dìbò dọ̀la. kó dẹjọ́. ká máa fi ohun tí ò dàpọ̀ yìí kọ́. ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. mo wí tèmi lè ní o. ṣe ti gbọ́. mo wí tèmi lè. ṣe ti gbọ́. ó lè wà dìbò dọ̀la o. kó dẹjọ́. ó lè wà dìbò dọ̀la o. kó dẹjọ́. ká máa fi ohun tí ò dàpọ̀ yìí kọ́. ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. ẹtùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n ó déwájú lẹ́ẹ̀kùn ó kígbe ẹgbà mi ò kọ́ládé má pa mí kọ́ládé bá pa mí ò wà lẹ́yìn ìgbà ń pa bàrà wọn pàgbà tọ́ba ní kókó wa o. a ò lè sọ. tọ́ba ní kókó wa o. a ò lè sọ. ó lè kẹ́ ẹni tó kàn wá o. láàfin ní. ó lè kẹ́ ẹni tó kàn wá. láàfin ní. ká máa fi ohun tí ò dàkọ̀ yọ̀kọ̀. ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. ẹtùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n ó déwájú lẹ́ẹ̀kùn ó kígbe ẹgbà mi ò kọ́ládé má pa mí kọ́ládé bá pa mí ò wà lẹ́yìn ìgbà ń pa bàrà wọn pàgbà tọ́ba ní kókó wa o. a ò lè sọ. tọ́ba ní kókó wa o. a ò lè sọ. ó lè kẹ́ ẹni tó kàn wá o. láàfin ní. ó lè kẹ́ ẹni tó kàn wá. láàfin ní. ká máa fi ohun tí ò dàkọ̀ yọ̀kọ̀. ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. ẹkùn ní kí ni kú ẹ̀ tún fẹ́ nà mí ìgbà tí òkú fẹ́ tó wúlò ní ìgbà ń pa bàrà dápàgbà ṣébi tí irú èmi ẹkùn náà wá ń sọ kò má sọ lọ́dẹ tó tó dùwù ẹkùn ọlọ́dẹ tó bá fẹ́ pẹ́ ẹkùn wá lè gbé tọ́ba ní kókó wa o. a ò lè sọ. tọ́ba ní kókó wa o. a ò lè sọ. ó lè kẹ́ ẹni tó kàn wá o. láàfin ní. ó lè kẹ́ ẹni tó kàn wá. láàfin ní. ká máa fi ohun tí ò dàkọ̀ yọ̀kọ̀. ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́. ẹkùn ní kí ni kú ẹ̀ tún fẹ́ nà mí ìgbà tí òkú fẹ́ tó wúlò ní ìgbà ń pa bàrà dápàgbà ṣébi tí irú èmi ẹkùn náà wá ń sọ kò má sọ lọ́dẹ tó tó dùwù ẹkùn ọlọ́dẹ tó bá fẹ́ pẹ́ ẹkùn wá lè gbé tọ́ba ní kókó. òní ni ọjọ́ Jímọ̀ wọ́n á mọ̀ pé ní Friday lédè olóyìnbó wọ́n á mọ̀ pé lọ́jọ́ Ẹtì lédè Yorùbá ṣùgbọ́n òní ni ọjọ́ kẹẹ̀ẹ́dógún ọjọ́ kẹrìndínlógún ọjọ́ kẹrìndínlógún 16th February 20 January money. January ojú kan mi ni 16th January 2026. Kí ni kan mi lójú náà. àìmí mọ́ o ṣé ẹ ṣe kínní ẹ̀ primary school ta ni mọ́ o. èmi mọ̀ ọ́ kí ló bó tó mi tí òrò tó mú. owú ẹni owú ò ní dùn owú fún owú ni abẹ́rẹ́ ni. no ó di bẹ́ẹ̀ lórí ibi tẹ́ gbé abẹ́rẹ́ sí. n tẹ́ máa sọ ń gbà náà abẹ́rẹ́ kọ́ ló ń sáré. lọ níbí kí ni kọ́ bá ń kú. èsìsì. Olúkòǹdó. kí ló jẹ́ Olúkòǹdó. kí ni ọba bá jẹun. tí òkè wé èsì nìyẹn. kí wàá ní òkò báńkò. Olúkòǹdó kí ni pẹ̀lú Olúkòǹdó lẹ́yìn wa. sísá lè mi mọ̀. wow honestly kódà ń gbọ́ rí. gbọ́ rí. Olúkòǹdó mi gbọ́ rí. irinṣẹ́ onígbàjámọ̀ ni wọ́n fi máa ń fárí. gbàjámọ̀ bàbá. alábẹ́. ṣe mo wá jọ wà lójú kan náà báyìí ni o. ẹ bá ara láwọn Olúkòǹdó adúgbò o. gbọ́ rí honestly. ẹ lè gbọ́ rí. Olúkòǹdó. àwọn èdè sábà ló. sáwọ́ làwọn lọ́dọ̀ wa ni. the word Olúkòǹdó ó ti describe rẹ̀. Thank you. wọ́n ní kí ló kọ́ báńkò. Thank you. ó ti describe rẹ̀. kí ló lè ní gọ́ọ̀tì yẹn láti dé orí ọba. láti dé orí ọba. you should know it. mi ò mọ̀ ní ẹ wà ní.
ọmọ ìròyìn kan bíi Atiku's son. Yeah. Abba. Yeah. Dumps PDP, vows to mobilize for Tinubu's re-election. Yeah. Good story. His decision to join APC is personal. Atiku ló sọ bẹ́ẹ̀. So ọmọ ìgangan ni Abba. Yes, ọmọ ẹni. Abba Atiku àbí. Abba Atiku. He's not a politician. Òun rí lè ṣe. He's a politician. He has a group. Kò tí oní group tó fẹ́ sọ oní oní group. group. Ó ti collapse ẹ̀. Ó ti fún Tinubu. Wow. He's a very good. Politician. Yeah, he's a very good. Ṣé pé kí n ṣe wọn tó ní group ni wọ́n ẹlòmíì fi group jẹun. Ṣùgbọ́n I know he's a friend to Ṣèyí. Yeah, he's a friend to Ṣèyí. Atiku àti Tinubu ní èso ọ̀tá. Bó ṣe rí nìyẹn. Story wà ń bẹ yẹn gan tó pọ̀. Ó wà ń bẹ. Ó yá ẹ káwọn èèyàn kúlé kábẹ̀rẹ̀ mọ́. Mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn dé gbogbo ibi tá à ti ń gbọ́ ìkànnì ya kojúmọ́ adẹ̀kú pàdé ní comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn lórúkọ mi. Mo sì kí èèyàn mi pàtàkì tó ń ṣe ọjọ́ ìbí lónìí Alhaji Wasiu Ìdòwú Atóyèbí aka Ìjàbẹ́ Ọba. Ẹ̀mí yóò ṣe púpọ̀ ọdún láyé all the way from United States of America. Ẹ ṣe oríire ẹ gbó ẹ tọ owó pọ̀ lọ́wọ́ yín yóò pọ̀ lápò yín Ọlọ́run ó polówó yín. Fẹ́mi Babalọ́lá ní orúkọ mi Ọbaàgùn ni mo ti wá. Honourable Speaker. Ṣẹ́gun Ògúnbàyí lórúkọ mi Àjírẹ́bí ojúmọ́ rí ọmọ wa o. Wherever you are listening to the sound of our voice this morning, ẹ bá ń pe àwọn èèyàn tí ò bá sí nídìí rédíò yìí, it will be quite unfortunate ká mọ̀ sí ń bẹ́ẹ̀ láàárọ̀ yìí because informations will be dished out. Yeah. And issues will be treated in a pragmatic. And Lala will lose. No, not Lalawism. Lalawism. In a pragmatic approach. Yeah. It's very objective and straightforward. Yeah. So do you understand? Yeah. We are neither asked your favor nor your hate. Yeah. As regards what will be dished out this morning. I love that. So good morning, everybody. Say my pastor. In the history and journey of life, some things are meant for the record. Documented. Yeah, iruteni documented. I don't really understand. Nah, what is the reason is this. Sherry, wherever you are located, wherever you talk about dynasty, and Sherry, if you about Adayiba, Adamadi Emawa. Adamadi gani ma ko saju. Àwọn atúnidásí mọ́ wà. So, think about identify one we like to separate from the seed from the chaff. Yeah. Need that equality alikama po. Need that one po. I separate one. Epo àti alikama. In the process of doing that, ṣẹ́ngbọ́ think about àìkánjú tu lọ́rọ́. Think about sáré tu epo kúrò. Ó lè fẹ́ kan alikama. Èyí wà wá careful. Láti rí pé yóò farabalẹ̀ tu epo yẹn kó láàrin alikama. And in the process of doing that, àwọn tí wọ́n nídìí epo yẹn inú wọn ní dùn tàbí tán gbin epo inú wọn ní dùn tàbí tán fẹ́ lo epo inú wọn ní dùn tàbí tán ṣiṣẹ́ epo inú wọn ní dùn because you are now separating the chaff. Ṣé ó possible kí epo gan mọ́ kó fira rẹ̀ hàn if kéèyàn tètè identify rẹ̀ nínú characteristics ẹ̀. ọmọ àmọ́ ẹ̀rẹ́tí ni pé torí nínú bí kókó bá wù láàrin ẹ̀fọ́ ó dà mọ́. That is it. ó wò pé kókó tó wù yí o. Ẹ jẹ́ kí n rántí Mr. Ojo lára ó ní what is a weed only is any plant that grows where it is not wanted. It's a weed. It's a weed. Ẹ ti gẹ́jẹ̀ so weed dẹ̀ ti fojú hàn gan àbí ẹ tẹ̀lé mi bẹ́ẹ̀ yẹn ni. Láti bíi Monday láti rí weed gbogbo tí bàbá mi ò bá àwọn àfàtú pa tí gbogbo ẹ. kí wọ́n ṣe pọ̀ fẹ́tù gbogbo á tún kó sínú iná. Iná àjò wọn. You don't understand the logics of destroying epo. Yeah. And working against anything to bá fẹ́ bank rere jẹ́. You don't understand. Mo ń follow yín sa. Mo ń follow yín. I hope you understand. Mo ń yé mi torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ bá gbé ẹlòmíì sórí bẹ́ẹ̀dì wọn máa rí bọ́. Awíkókó wà lémi. Awíkókó tún lémi. Awíkókó everywhere lémi. Awíkókó àgbáyé of Nigeria.
actually kò yé mi. oyè ibi tí awágbó sọ ní ìsọkò yé ìdẹ́mi kan mọ̀ ni pé Awólọ́wọ̀ sọ pé téèyàn bá merit ibì kan tẹ́ bá gbé síbẹ̀ yóò padà hàn ipẹ́ ni yóò merit ẹ̀ a wá lọ sí proper position rẹ̀ ẹ̀ kó possible kẹ́ gbé yẹn lọ́wọ́ báyìí pé àgóòdì ní ogin kankan sọ pé pákó ni mí o ṣe pé tẹ́lẹ̀ kálukú ní ojú ibi tí lọ. àwọn ohun èlò kan wà fún ọlá. àwọn kan wà fún àìlọ́lá Second Timothy chapter 20 chapter 5:20. àwọn èlò igi wà. yes sọgẹ́tẹ̀ nísìnyí àwọn ohun èlò irin wà. bẹ́ẹ̀ni. àwọn èlò idẹ wà. bẹ́ẹ̀ni. àwọn èlò góòlù wà. bẹ́ẹ̀ni. so understand this thing. Ọlọ́run aláàánú àwọn kan wà tó ṣe pé specially made for ọba ni. tàbá wa ní àwọn tá a ṣe fẹ́ rú tàbá lọ gbé sọ́dọ̀ ọba. àwọn ohun èlò ọlá. àwọn èlò ọlá nù they are meant for obas. ẹlòmíì wọ́n wà tó pé kò merit ẹ̀ dáa mọ̀ pé nǹkan báyìí in life lansan philosophy ni o. there are some people you look up to. nípa wọn support tó dáa. tó yẹ pé they will not even support it. ìrọ̀ aburú ẹlòmíì ẹyinjú ẹlòmíì aburú ló wá sí láyé kí wọ́n sì pé ṣé torí pé mi náà ti ní rògbòn fún bíi tiẹ̀ wọ́n rẹ̀ mo mọ̀ lè mọ̀ nọ́mà mo lè mọ̀ nọ́mà náà. kò nọ́mà tẹ̀lé mi. mi nọ́mà. ṣé bí ìròyìn lẹ́la fẹ́ ká. mo fẹ́ excuse nínú program la máa pe another place. kó lè pò gídà àti sáláfì. orí ò lè jẹ sáláfì ó ṣe. kán wá take up program náà àdúpẹ́ nẹ́tíwọ́ọ̀kì ti lọ Ọlọ́run ṣe o. John Kasali ara ṣe sùn ni. John Kasali ni John Kasali ni. Yorùbá ti ní ọwọ́ tọ́ ní mọ́wọ́ tọ̀ wá ìfẹ́ ìlú Oríyọmí kọ́kọ́ ní ṣáájú káwọn èèyàn ìlú tó fìfẹ́ hàn sí padà ń ló fariwo Ọ̀yọ́ ń pè ọ́ tó gba gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ kan rìn ṣóhun tó kúkú nu gbogbo wa náà láti lẹ̀ wá ni pé àìrẹ́ nìkan lára wọn tó lè dé ara wa délẹ̀ tán pátápátá tó mọ tó nù wá tó mọ tá ńlá kọjá tó sì ní gbàràtà fún wa ọgbà tó lódùmarè sì ti jẹ́ kí ohun tó nù wá ó dàrọ́wọ́ tó wa ní ariwo Ọ̀yọ́ ń pè ọ́ fi gba gbogbo ìlú kan gbogbo kọ̀rọ̀kọ̀ndù ìpínlẹ̀ Ọ̀yọ́ láriwo ìmọ̀ ti gbà lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà ló ń Oriyomi Hamzat ọ̀pọ̀ èèyàn náà ṣáàní bọ́lọ́jà àṣèlú gbígba géńdé tí ń sọ baálé dọmọ lójú ọba náà ni wọ́n ó sọ ọmọ dọba lójú baálé ní báyìí ojú ọpọ́n ti sán ìyẹ̀rì òsùn ti là agogo ayò wà dún kangó lọ́jọ́ 17 oṣù tá a wà yìí sátidé tó ń bọ̀ yìí ni o ẹ máa bọ̀ ẹlẹ́gìrì èèyàn tí lógún ní Liberty Stadium ibẹ̀ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ kórajọ sí níbi Oriyomi Hamzat tó ti máa sọ àfojúsùn àti èròǹgbà rẹ̀ fún gbogbo wa nípínlẹ̀ Ọ̀yọ́ lágbára Olódùmarè ó ti ṣeé ṣe o. OSG Oriyomi Support Group ẹ̀ka ti New Jersey lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló ń kéde. èmi ò tí ì dákọ ara mi. ọ̀tọ̀ ni. Oriyomi Hamzat lórúkọ mi. mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ rédíò Melody FM láti ìpínlẹ̀ Èkó fúnra wọn ni wọ́n pè pé ká sẹ́ndì jingle tó ń kéde tó máa wáyé lọ́la gẹ́gẹ́ bí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tí àwọn jẹ́ tí àwọn dẹ̀ gbà pé bójò bá ń pàkan ọ̀rẹ́ gbogbo wa ni adélé tejiteji pé gbogbo àwa tá a jágbóhùnsáfẹ́fẹ́ ní ọ̀rọ̀ ìkàn àti àwọn tó jẹ́ oníròyìn pé àwọn fẹ́ fi hàn pé it is not Oriyomi Hamzat alone that we are together. Wọ́n gba jíngù wa láì gbowó wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò nípínlẹ̀ Èkó ẹ bá a dúpẹ́ lọ́wọ́ wọn. Nígbà tí àwọn kankan bá ń ṣẹlẹ̀ ni mo máa ń mọ bí ayé ṣe nífẹ̀ẹ́ tó wọ́n máa ń fi hàn mí tó. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn ìṣẹ̀lẹ̀ kan tí ò dùn mọ́ nínú bá ṣẹlẹ̀ sí mi ni mo máa ń mọ̀. Mi ò tí ìṣẹ̀lẹ̀ ẹ mọ̀ bọ̀ o mo fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi tó irú eléyìí ò ṣẹlẹ̀ rí mi ò sábà ṣe rí mo máa ń ṣe láàrin àwọn gúrùpù mi ni mi ò pe gbogbo ayé bẹ́ẹ̀ rí
eléyìí wá jọ mí lójú bí mo ṣe ń rí ọwọ́ lọ́tún tí mo ń rọ́wọ́ lọ́sì ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ilẹ̀ Ìbàdàn. Challenges ọ̀rọ̀ onímọ́tò ni àwọn èèyàn wa ní Ṣakí ni wọ́n bá ní àwọn ò tiẹ̀ gba mọ́tò mọ́. Àwọn tó ní mọ́tò kálukú wa ń dájọ́, àwọn ní cars, àwọn ní bus, kódà àwọn ní truck, kálukú wa ń dájọ́ pé ẹgbà ẹ̀yin tẹ́ ń lọ́dà mọ́tò yà bùn yín kẹ́ ẹ lò lọ kẹ́ ẹ lò bọ̀. Ẹlòmíì ọ̀rọ̀ ipò sínú ẹ̀, ẹlòmíì ò pé òun ò lo ipò sẹ́ẹ̀rọ̀ ọ̀pọ̀ sí o, wọ́n wá ń dájọ́. Mo wá imagine ìgbà tí mò ń rí feedback yẹn káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ pé tọ́ Ọlọ́run ni ó dé, Ọlọ́run ló dẹ̀ fẹ́ ṣe nǹkan tó wù. Melody FM tí mo rántí yẹn ló fi jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó kù. Èèyàn kan pè mí láti ìpínlẹ̀ Imo, mi ò mọ̀ rí, mi ìrírí mi ìdámọ̀dìsí náà. Ó fún wa ní mọ́tò 15 pé òun withdraw àwọn mọ́tò òun lọ́jọ́ yẹn pé àwọn èèyàn wa ní ó kó lọ tí ó ṣiṣẹ́ tí ó kó àwọn èèyàn lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń jọ wá lójú. Kódà tí rẹ̀ tó fi mọ́tò ránṣẹ́ láti Amẹ́ríkà pé kán máa gbé bọ̀ láti Èkó pé mọ́tò òun kan wà lẹ́kọ̀ọ́ kán lọ gbé kán máa gbé bọ̀ níbí. So àwọn ìyá mi náà, àwọn Alájà Rọ̀ṣídà Àtàìná, so wọ́n ní kí driver wọn sún Ìbàdàn lónìí mọ́jú ọ̀la ni kó wá máa gbé mọ́tò bọ̀. Gbogbo àwọn nǹkan báyìí ó máa ń jẹ́ kí ẹ̀rù Ọlọ́run bà mí. Torí gbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ká máa sin aráàlú tọkàntọkàn, ká máa rí ẹkún wọn bí ẹkún ẹni, ká máa rí ẹ̀rín wọn bí ìdùnnú ẹni, mo kọ́kọ́ kẹ́kọ̀ọ́ pé wọn à ní san fún yàn. So tí mo bá rà wọn kọ̀ọ̀kan tí wọ́n san, tí wọ́n fi ibi san oore, Dayo Lateef, yeah, it was sponsored, paid for, tí wọ́n fi ibi san oore, kò wá ní dùn mí. Màá ní mo kú wá láti ṣe kẹ́ ẹ má bàa mọ̀ fún mi náà ni, tó bá yẹ kẹ́ ẹ̀yìn mi kẹ́ ẹ lè bú mi náà ni. Ṣùgbọ́n gbà tí mo bá rà wọn tó wá, ìyẹn ń jọ mí lójú, tí wọ́n á rà wọn tó wá mú oore yẹn tán tó ń san, wọ́n á máa wò pé do I deserve this? Nítorí pé mi tẹ́lẹ̀ ni pé wọ́n à ní san. So ìgbà tí mo bá rí nǹkan báyìí ó máa ń le gan-an, máa ń le lára mi, ó dẹ̀ máa ń rí bákan, ó máa ń jẹ́ kí inú mi dùn gan-an bíi pé kí n má ṣe nǹkan míì mọ́ ju kí n sáà máa sin àwọn èèyàn lọ nínú ìlú gbogbo tó lọ́n fún mi. Ẹ ṣé mo dúpẹ́ o. Àtẹni tí ń bọ̀ lọ́nà tí ò tí ì dé, àtẹni tí ò tí ẹ fẹ́ tó kàn fẹ́ kí n rí lásán, kí n kàn rí létà kóun ṣe máa sọ pé èmi náà ṣe báyìí. Kódà àwọn tí mi ò expect wọ́n ní agbára Ọlọ́run àwọn ti di group, àwọn ti group jíngù tẹ́ gbọ́ tán nísìnyí Oriyomi OSG support group láti New Jersey lélẹ̀ láti USA. Àwọn náà sanwó ìkéde yẹn sórí rédíò tó ń lọ. Fún di eléyìí àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Ọlọ́run yóò dúró tì wá o. Àmín. Wọ́n lóun yóò lo òkè tó ẹ̀yin tẹ́ ń ṣe kìíní ó yẹ kẹ́ ẹ mọ̀. So Ọlọ́run yóò ṣàánú wa o. Àmín. Kọ́mi fẹ́ ń bá lọ́lá ẹja lọ sọ́dọ̀ ọmọ Àtìkù. Àwa náà dùgbẹ́ àlẹ́ tí lọ́dọ̀ ọmọ Àtìkù. Sincerely speaking, tí mo mọ̀ ń fẹ́ láyé bẹ́ẹ̀ ṣe the way you are talking àdẹ̀tí ìwọ February 8 débi pé màá rántí ìjọ tí bàbá mi kú. You are making me to remind me of my father's character. Ipe ọjà ń gbọmọ lọmọ àbẹ̀lẹ̀ tà sí ọmọ tọ́jà bí wọ́n like kan mọ̀ give kan mọ̀ ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀ síta. And like you have said, ìgbà míì wà tó ṣe pé èèyàn mọ meet àwọn tó yẹn bá ń ṣe fún wọn kì í mọ̀, ṣùgbọ́n ó dà pé society ti evolve into a new world order now. People are beginning to see, wọ́n identify ẹni tó listen sí wọn, tó dẹ̀ ń wo ìpọ́njú wọn, tó dẹ̀ ń ṣiṣẹ́ lórí ìpọ́njú wọn. Àwọn èèyàn dẹ̀ fẹ́ràn leaders of mankind ò pọ̀, wọ́n kéré níye nínú society. Àwọn ajẹnídìí ìbàjẹ́ oppressors ló pọ̀ jù. Lánàá níbì kan ọ̀rọ̀ kan jáde látẹnu ẹnìkan. Ìdí tó ṣe pé wọ́n ìfẹ́ kẹ́lòmíì kò fi bọ́ta ni pé yóò tú àṣírí àwọn ọ̀bàyéjẹ́ èèyàn tó ṣe pé a fi wọ́n síbi ipò gíga ṣùgbọ́n tó pé ní wọ́n fi ń rẹ́ àwọn èèyàn, wọ́n fi ń ti àwọn èèyàn mọ́lẹ̀ ni. Like somebody call me from Boston láti US, ó rẹ̀ wọ́n. He came to Nigeria, he had a photograph with you àti lẹ́gbẹ̀gbẹ̀. Kò lè dúró pẹ́, ó padà sẹ́kọ̀ọ́, from there wọ́n padà sí èmi gan orí wọn
wọ́n padà síbẹ̀ yẹn wọ́n débẹ̀ ọ̀rẹ́ wọn lórí sick bed wọ́n làwọn kan wò pé ẹni tó fẹ́ jáde tó fẹ́ ṣe gọ́fúnà yìí èèyàn wọn ni wọ́n làwọn tó wo picture ẹ̀ báyìí wọ́n ní inspiration táwọn ò rí inspiration dẹ̀ fall upon him wọ́n dẹ̀ ṣe jingle láti bẹ̀ yẹn wọ́n dẹ̀ wọ studio he send the jingle to me gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí àwọn náà sọ pé lálẹ́ lórí Kọ́kọ́ Ara Alátẹ pé kàn lò there are a lot of people pé ní without even beckoning to them they are ready to offer themselves for the progress of others wọ́n kéré níye o bọ́ gbogbo àwọn tán nàrú ọwọ́ bẹ́ẹ̀ àbùkù ò ní bá wọn in fact may I say congratulations in advance kódà ó ti gbọ́. má jẹ́ n gbàgbé láti dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ rédíò ESFM tó jẹ́ ti ẹ̀gbọ́n mi Yẹmí Ṣòǹdé. We approached them to pay for the service, but he said he will render all services pertaining to Oriyomi Hamzat ambition pro bono. Pro bono, free of charge, without collecting a penny. Thank you so much, sir. God bless you, sir. The what do I call Honor FM? Again? Honor FM, yeah. Honor again. I wanna share the same thing. Àwọn onígbà wa náírà, gbogbo jingle, gbogbo covering live. Àwọn onígbà wa náírà lọ́wọ́ wa. The radio tó kọ́ bẹ̀rẹ̀ ní 32 FM. Ọ̀gá 32 FM ránṣẹ́ láti Èkó pé anything tó bá ti ní ṣe pẹ̀lú Oriyomi Hamzat, this ambition ọ̀fẹ́ nìkan gbé kán má gbà wọ náírà. So those 3 stations are coming free of charge. They are not collecting money. They will deploy their staffs to the stadium. They have been taking our jingle free of charge. I appreciate them. God bless you. Síbẹ̀ náà rí rédíò tá a gbówó lọ tán láwọn ò ṣe àwọn ò ní wá. Yà ní tí Ìbàdàn náà wọ́n ní owó báyìí àwọn ò ṣe tó bá ti jẹ́ torí Yọmí àwọn ò ní ṣe níbàdàn náà. So àwọn tó ṣe àdúpẹ́ ìkejì náà àdúpẹ́ lọ́wọ́ wọn tọ́lọ́ ní ọ̀sẹ̀. Torí mo fẹ́ pé bó làwọn tí ó ṣe yẹn ṣe deserve ọpẹ́ ni o. No, everybody in life no deserve ọpẹ́. There's a reward for everything tí ẹ bá ṣe in life. Yeah, okay. I and agree with you. And you cannot exempt that. Everybody has got his own reward. And rédíò káwá tàn gbé tá a pariwo. Yeah, ẹjẹ adakọ wọn òun ni wọ́n gbé wọn pariwo ìbẹ́yìn ni ìtìyàn ọ̀jọ́jú pásítọ̀ jíjíngù mú ni. Wọ́n jíjíngù mú bí wọ́n wá gùn lọ sí Star FM. Wọ́n lọ lù lọ́fẹ̀ẹ́. Free of charge. Wọ́n ti communicate mi gan wọ́n bá mi sọ anything àwọn èèyàn lọ yọ gbọ́ à ń bọ̀ níjọba yìí o wọ́n sì tún ti get àwọn staff wọn ready láì gbà wá náírà lọ́wọ́ wa so we have to appreciate him. Ṣẹ́rí. a sì dúpẹ́ lọ́wọ́ bàbá tó níbẹ̀ tó yẹ pé bàbá Múrítàlá Gbádéyànká àjọṣepọ̀ àwọn àti pásítọ̀ ó dáa síbẹ̀ náà wọ́n wá jẹ́ elérò oníkèéta wọ́n tó àṣẹ lómi yóò gbàgbé àjọṣepọ̀ àwọn àti pásítọ̀ ní táìmù tí pásítọ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn ni but thank you so much. ṣe rí ìpínlẹ̀ agbẹ́jà kan ò ṣe ń gbọ́ gbogbo nǹkan ló nídìí láyé. gbogbo nǹkan ló nídìí. gbogbo nǹkan ni ẹnìkan ò lè sin ọ̀gá méjì pọ̀. ẹ ti fẹ́ dàrú lẹ́yìn òkè yẹn ẹ ti fẹ́ dàrú ẹ simplify rẹ o. you cannot serve two masters. ṣe rí àwọn kan wà tán gbà ṣe oníṣẹ́ṣe o. torí ẹ pé àwọn tó níṣẹ́ gangan wà neglected. They were underutilized. They were relegated to the background. And sometimes téèyàn ò bá rí sẹ́yìn ṣe tán gbàyàn fún is a form of dehumanization. Àwọn kan wà tán dehumanize tí wọ́n rí iṣẹ́ tí ó yẹ pé iṣẹ́ tó yẹ kán ṣe gan ẹlòmíràn gbé fún. Ọgbọ́n so you can't serve two masters at the same time. Gbogbo léwu là lùlù. Bọ̀ tèmi yín là ń sọ̀rọ̀. Ọlọ́gbọ́n ló ń jó ọmọ rẹ̀ níran. Kò wá gbọ́dọ̀ kọjá bí wọ́n sọ dé o. No àwọn kan ẹ wá o àwọn kan wà tó gbọ́dọ̀ yé yẹn o. Yóò ti yé àwọn tí ń gbọ́ wá àwọn náà ń gbọ́ ti yé wọn. Èèyàn kan ní I don't have money to support you but I'm physically fit from Ìṣàgàm.
I can come down to Ibadan anytime you need me. This is a movement, honestly. So we don't need to. Okay, Ajalodo Atiku. Ọmọ Atiku. Ní 1979-1983, bàbá mi ti kú in politics, ṣùgbọ́n wọ́n sì tún wà ní politics. Àwọn èèyàn identify, àwọn party tí wọ́n identify pẹ̀lú òní National Party of Nigeria, which is NPN. But mo ní ẹ̀gbọ́n kan of blessed memory, Justus Kẹ́hìndé Babalọ́lá. Nigeria Advanced Party lẹ́gbọ́n máa dákọ̀ nínú ilé ẹgbẹ́ Tójí Braithwaite. Ní the same ìlú tí mo ti wá, mo mọ̀ pé ní area kan ní ilé ẹlẹ́mọ àmì ilé ọjọ́mu, mo mọ alájì kan, alájì Adégòkè, PRP làwọn ṣe, People Redemption Party. Àwa mọ̀ pé ń pèrè ìpè nígbà wọn. As very big as my time bó ṣe was tó rà ti tó bí n sìn nígbà yẹn. Bí ìlú ṣe rí yẹn, different political parties ló wà ń bẹ̀ tí ó dẹ̀ sí jà tí ó sì ìwàhálà kankan. Now ọmọ Àtíkù tó identify pẹ̀lú Tinubu kò mí pé kò like bàbá rẹ̀, ó like bàbá ẹ̀, ṣùgbọ́n ẹ dákun mọ̀ ń bọ̀ ọmọ tẹ ẹ fún lówó tẹ mú lọ nursery and primary school, ó jáde kúrò ń bẹ̀, ó wọ secondary, ó lọ sí university, ó yẹ ká lè filẹ̀, ó lè dèrò ayé ara rẹ̀, ó lè dàrú. Ọmọ yìí ti dàgbà, ó dẹ̀ ti tójú bọ̀, ó lè identify, ó lè mọ nǹkan tó ń fẹ́ ṣe, kò ní kí bàbá ẹ̀ mọ̀ tẹ̀lé guide ẹ̀. Ó dẹ̀ sọ pé òun identify pẹ̀lú Tinubu, kò mí ìpò kórìíra bàbá ẹ̀ o. Lóòótọ́ morally speaking, a lot of things yẹn lè underline torí pé contestant ni bàbá rẹ̀ ní 2027 as we are looking at it, tàbí bàbá ẹ̀ ṣáà ti jáde several times rí. Ṣùgbọ́n ó wá wò ó kí ṣe pé ó yẹ ti bàbá ẹ̀, but principle ayé rẹ̀ kò lọ pẹ̀lú bàbá ẹ̀. Inú bàbá rẹ̀ gún mọ̀dún pé òun bí ọmọ tó lè dá dúró on his own láti identify tó ń fẹ́ ṣe láyé, ó ti lọ́dọ̀ Tinubu. Meanwhile ó ní group, mi ò mọ bóyá òun àti Ṣèyí Tinubu bóyá wọ́n close, I don't know, but tí mo rí ni pé kò sẹ́nibọ̀dì tí ó pray kó òun bí ọmọ tí ò nítumọ̀ nínú ayé. Kálukú ń pray pé ọmọ tó ń bá bí kó jẹ́ ọmọ tó ṣe pé ó lè fi yangàn. Abba Àtíkù ó ti decide nǹkan tó fẹ́ ṣe, ó dẹ̀ ti tẹ̀lé Tinubu lọ. Èmi dẹ̀ nígbàgbọ́ yìí pé bó ṣe lọ́hùn àtòun àti group àti crowd ẹ̀ gbogbo ẹni ò lọ dàpọ̀ mọ́ ti Tinubu at the expense bàbá rẹ̀. Morally speaking ó rọ́ǹgì, ṣùgbọ́n tá a bá wo ju moral yẹn lọ nǹkan dáadáa ni. Ọmọ yẹn ti dàgbọ́, ti tójú bọ́, kò ní di anything látọ̀dọ̀ bàbá ẹ̀, kì í sì ṣe pé bóyá ó kórìíra bàbá ẹ̀, ó fẹ́ràn bàbá ẹ̀, but the most important thing ni pé ìyí tó ń fẹ́ ìlú ń fẹ́. Ó dẹ̀ ti decide pé ọ̀dọ̀ Tinubu ló wà. Whether family kìíní wọ́n ní nǹkan, èmi mọ̀ yìí pé mo ti rí situation bẹ́ẹ̀ rí dáadáa tí bàbá ó lọ báyìí tó mú lọ báyìí. Of recent, one of the radio proprietor ní Ìbàdàn bíi Ìbàdàn nìbàdàn kì í má sọ pé Ìbàdàn yìí wọ́n sọ fún mi níjọ́ kan. Gẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ. Wọ́n sọ fún mi, wọ́n ní àwọn làwọn drive ìyàwó àwọn débi tí wọ́n ti dìbò. Wọ́n ní sojú àwọn ní ìyàwó àwọn fi ń tẹ òbí. Wọ́n làwọn wá wojú ẹ̀ pé inú mọ́tò mi lọ sí ẹni mo sì gbọ́. Àwọn ìsolóṣèlú ṣùgbọ́n wọ́n fara mọ́ èèyàn kan. Wọ́n làwọn pé òbí wọ́n ní ẹni á fi èdè Ìgbò sọ̀rọ̀ pé kí n sùn àmì ní eléyìí wọ́n náà mú ọ lè lọ ọ̀dọ̀ àwọn tiẹ̀. So ó mọ rí bẹ́ẹ̀ family permit me to say the last election tí Buhari dì tó fi wọlé second term ó ń wo Aisha, ṣe pé Adamawa ní Aisha ti wá ẹgẹ́tẹ̀ ẹ̀dàn pé Adamawa kó tó kí wọ́n yọ Àtíkù ó ní kíní Adamawa. So mo mọ̀ pé bàbá yẹn nàgà níbi tí ó ti ń dìbò pé kí ló ń ṣẹlẹ̀, ó mọ rí bẹ́ẹ̀ o in several areas. kò lè rí Aisha, kò lè rí. Èmi kò lè rí ìpò rí ṣùgbọ́n nàgà ni. It's not strange even though in the political space kò common kí ọmọ pitch tent against bàbá. It's not common because legacy bàbá I believe pé morally bàbá máa ń fẹ́ káwọn ọmọ òun kí wọ́n máa ṣe nǹkan tó ń bá ṣe pàápàá tó bá jẹ́ family heritage pé family bye bye. You understand tí mo sọ ẹ wọ àwọn òyìnbó yẹn
in a family ó lè pé Arsenal ni wọ́n support bí ó ti mọ gbọ́ mọ́ lọ sí. ó ti di family Arsenal nìyẹn. ó ti di family Arsenal nìyẹn but in politics ó máa ń fẹ́ yàtọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. bẹ́ẹ̀ni. for let me give you an instance 3 instances máa fún yín in 1957 nígbà tán dìbò the Eastern House of Assembly Samuel Nkoku. Nkoku. ó contest against Babe Ivan Nkoku. Yeah. He contested against his father in Eastern House of Assembly and he defeated his father. Àbí. Kò ṣe pé bóyá. ó defeat Babe. Kò ṣe pé wọ́n lọ sí different political party o. Yes. Wọ́n jọ contest ní the same party. He contested against his father. Baba na ọmọ. Ọmọ ní baba. ọmọ win, yes, ó win Baba. In 1957 March 15 ó win against Baba ó defeat Baba. They contested together. That's one. In 1983 ní Ọ̀yọ́ state during the time of NPN and UPN àwọn olùlọ́yọ̀ tó ṣe lọ́sìn gbèsè ọmọlúlò ó wà ní NPN ẹ̀gbọ́n wọn wà ní UPN. Yes. ṣe to understand to the extent pé time tí wọ́n ń ṣe tí wọ́n fẹ́ ṣe kíní ìdúpẹ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn we were expecting a lot of people were expecting olùlọ́yọ̀ wípé àrèmọ nǹkankan ló ti máa ṣe Thanksgiving gbogbo àwọn Akínlóye ogun tí wọ́n bẹ̀ he came to Kudeti to come and do it. ìgbà yẹn ló ti mọ̀ pé ṣé eléyìí ó gbọ́ràn sí wa lẹ́nu báyìí ṣé you understand MPN ti rò pé eléyìí ó fẹ́ gbọ́ràn sí wa lẹ́nu tí ẹ̀ ló ń ṣe so the two brothers were in different political parties. ó mọ̀ ń rí bẹ́ẹ̀ o. ṣé issue of politics is issue of ideology. no ẹ sọ kẹta ó kù kan àwọn kọ́lé oṣó ń kọ́. The issue of politics, issue of ideology, even though it's not too common. I mean, man, say, opposite can mean say as a mole, can agree family in one. Because one no join one bell. Emi o wan bi, gbogbo tó ń bá lọ ọmọ ẹ̀jẹ̀ ń gbọ́. Àwọn some that could happen can use them as a mole. Tó jẹ́ pé kò ń ṣe pé bóyá ideology ló push wọn. But a kind of a unique conspiracy will push one to do that. That one is also possible. Yes. But in this theory now, we cannot even say whether that is the point. But Baba Atomo ma sọ̀rọ̀, kò sì ká ma sọ̀rọ̀. Baba Atomo de le jota. Wọ́n le jota. And the tí ẹ̀gbọ́n àti àbúrò tó ti kọ̀yìn síra wọn, we saw the Sarakis. Wọ́n kọ̀yìn síra wọn. The junior, the lady went against his brother. You understand? So ideology ni. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n went against his àbúrò náà takò náà nìyẹn it takes two to tango. Do you understand? So it happens so much when it comes to the issue of ideology and principles. So I'm not surprised, but let me tell you something clearly. It's always a dent on a father's personality. Come and pitch them with the fiercest opponent. Mo bọ̀ let me land. It's always a dent. Eléyìí àti eléyìí wọ́n ń jà àbí eléyìí àti eléyìí wọ́n gbàtara wọn ọmọ mi ibẹ̀ ló ti wá lọ ń jẹun tó ti ń ṣe gbogbo ẹ̀ tó sì pé tó sì ṣe pé ló ń jẹ tó pé bó o bá pa òbú lẹ́sẹ̀ bó o bá pa làwọn méjèèjì jọ ń ṣe it speaks on bí a pé ṣe bọ́mọ ẹ̀ nìyẹn ọmọ ẹ̀ bìlífù nú ẹ̀ ló fi wá. èyí táwọn èèyàn rò ní. ẹ̀ka tí wọ́n rò ní ẹ̀ ọmọ ẹ̀ bìlífù nú ẹ̀ tọ́mọ ẹ̀ bá bìlífù nú ẹ̀ kò ní wá sọ́dọ̀ wa tọ́mọ ẹ̀ bá nígbẹ̀kẹ̀lé nú ẹ̀ tó nígbẹ̀kẹ̀lé nú ẹ̀ kò ní wá sọ́dọ̀ wa. So if you look at it from different angles sometimes it's a slight on the father ipe ọmọ ẹ̀ ò tiẹ̀ ọmọ ẹ̀ ò gbọ́ tiẹ̀ ọmọ ẹ̀ ò ṣe tiẹ̀ ọmọ ẹ̀ ti mọ̀ pé kò lè wọlé tàbí kò believe nú ẹ̀ that is what it means. If I cannot pitch my time with my father it means I don't believe in him. ọmọ ìgbẹ́ mi believe nú ẹ̀ mi rò pé wọ́ọ̀tẹ̀ láti tẹ̀lé. That is what his son has just displayed. Even though bàbá mi kọ́ mọ̀ pé wà ọmọ mi lè ṣe tó wò ó but deep down you know something is wrong with you. I understand tí mo sọ something is. ọmọ tiẹ̀ sáré kúrò lẹ́yìn rẹ̀ sọmọ ọlọ́mọ ní ọmọ tẹ̀lé wọ. tẹ̀lé ọ ni. ní múra lé sí kìnìún náà. ọ̀dà ọlọ́mọ rẹ̀ ọ̀tẹ̀lé ọ. orí múra náà la sì wá ọ múra náà la sì wá ọ. kódà campaign strategy ni fáwọn tọmọ rẹ̀ sáré lọ bá. ṣe nínú òṣèlú sentiment náà la rò pọ̀ tá a fi ṣe campaign ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ ọmọ yẹn tójú bọ̀ ni ó lè dá dùn. iná ló fi dá rírò náà kó bàbá àwọn ọ̀gá pébù rárá ẹnu. alẹ́rọ ti bò mí. ẹ má rò bá mo ti rẹ tó ní ṣọ́ọ̀ṣì ṣẹ́ǹgbọ́n
ìpínlẹ̀ Ìbàdàn náà ní tíyàwó àtọmọ rẹ̀ ọlọ́bẹ̀. nígbà tó o bá lọ ní school ọ̀rọ̀nù nursery primary school ṣùgbọ́n kó o tó resume sí school tó ń rọrùn ọkọ̀ọ̀kọ̀ gbọ́mọ tiẹ̀ lọ nursery primary school mi ọwọ́ àpadà wá sí rẹ̀. àwọn kan ṣe bẹ́ẹ̀ o. mi ò lè mí náà ní mọ́mọ́ mi lọ bẹ̀ nù. ìyá alámọ̀lá tọmọ rẹ̀ jẹ́nu oúnjẹ tí ń tà lọ́rọ̀ ràmọ̀lá ń ta ẹ ti ń jẹun bẹ̀ kọ́ sọ́ra o. sẹ́ni tá a máa ti rò bá. mo láti àrò. náà bá ti rò bá a padà kan ọmọ yẹn kò ní. a lè kọ́ mọ́ kó. ẹjọ́ ẹjẹ́ jọ dúró lórí pé wọ́n fún ní western education ó dẹ̀ dánú èrò. àní dídánúrò yẹn náà ìdánúrò náà ló fi mọ̀ pé bàbá àwọn òtò kojú òsùn ẹ̀. àbí bẹ́ẹ̀ yìí ṣe sọ yìí àbùkù lẹ́ǹkan bàbá rẹ̀. àwa kọ́ la kan ọmọ ni. ọmọ ló kọ́ wà àbùkù. ṣé tí àbùkù. èyí ò wọ́n nìyẹn wọ́n lò fẹ́ rí bẹ́ẹ̀ àwọn àrí bí àbùkù. ẹ̀yin ò yẹ kẹ́ rí bẹ́ẹ̀ ilé mo ṣe rò ló yẹ kẹ́ rò ṣe gẹ́tẹ̀ reason ni pé ọmọ tá. anyway ọmọ is old enough. yes now. láti choose tó fẹ́ and then máa gbọ́ ohun tí mo sọ fún yín náà ọmọ bàbá bímọ méjì ìkan James ìkan John. wọ́n dẹ̀ choose that. ẹ máa gbọ́ bàbá ọ̀mùtí burúkú bàbá mímọ ṣubú gọ́tà ni ọmọ James wọ́n sọ fún bàbá ẹ máa gbọ́ mi James wọ́n sọ fún bàbá wọ́n sọ fún James ó yọ̀ mutí James kí ló tó mutí ó lóun fẹ́ fi jọ bàbá àwọn ni ló fi mutí bí bàbá àwọn ó nítorí bàbá àwọn máa ṣubú ìmọ̀ mutí mọ́ bọ́ gọ́tà ó lóun fẹ́ fi jọ bàbá àwọn ni wọ́n á bẹ̀rẹ̀ lọ́wọ́ John tó jẹ́ lọ́ọ̀yà John kí ló dé tí wọ́n jẹ́ lọ́ọ̀yà ó lóun fẹ́ jọ bàbá àwọn ọmọ méjì ti abẹ bàbá kan náà. ó yàrá àdá tí bàbá àwọn ń ṣe gan ló ń fi lọ múra sẹ́kọ̀ọ́. ló ń lọ múra sẹ́kọ̀ọ́. ó mọ dàbí bàbá àwọn. ó lọ fẹ́ jọ bàbá àwọn. ìkíní kọ́ tó ń mutí ó lọ fẹ́ yọ máa lè. ó lọ fẹ́ jọ bàbá àwọn. ẹ dákun ẹ wo kíní o ṣé mo pé ìyàwó tó pẹ́ nílé wẹ̀ ájú ọkọ rẹ̀ ló ń ṣe o. àwọn ògbó ègé ń ṣe ẹ ọ lè mọ ṣáájú ara rẹ o. ó lè ṣáájú ọkọ rẹ o. ó lè mọ ṣáájú ọkọ rẹ o. ó lè ṣáájú ọkọ rẹ o. ó lè níbi tó ń lọ. ìyàwó tó jáde léwẹ̀ tó ṣe kí tó lo 1 hour láti wẹ̀ tán tó wọ́n fi bàbá ẹ̀ tó fi wẹ̀ tó kùtẹ̀ tó ṣe wẹ̀ báyìí mẹ̀díà mo ti lọ ó lè má ṣáájú ọkọ ẹ̀. ẹ̀yin náà ti support ẹnìkan nìyẹn ẹni tẹ́ nìyẹn sọ lẹ́yìn náà support ó lóun lọkọ ìyàwó tí ìyàwó tó bá wà lé. no so hypothesis yẹn he may be doing it láti lift your gba ìyàwó ọkọ mi ni. ó fẹ́ fi gara yẹn lọ kí ọkọ ẹ̀ ní ṣẹ́ẹ́sì gẹ́tẹ̀. ó lè fẹ́ fi gara yẹn jáde lọ ọdẹ lomi. ọlọ́run sí àmọ́ nọ́mbà yẹn ṣá. bẹ́ẹ̀ni ó fẹ́ lo jíngù kó bá ti lo jíngù tán tá a bá dé wọ́n ní federal government not charging VAT on banking services. àwọn kan oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde nípa. ìbáyọ̀ owó wa tówó lówó bá tún wá owó tó ti yọ tax lórí ẹ̀ tẹ́lẹ̀ owó tó ti yọ tax níbì kan káwá wò pé ìjọba ń sẹ́ndì owó sí yẹn kan tó sẹ́ndì wá wọ́n tún yọ charge nígbà bá transfer ẹ̀. wọ́n bọ̀ ẹ́ padà sọ ni. multiple taxation. Goliath we fall down. Hey, my people make una come join me here nítorí wey bá jọlọ mi jọlọ na Faith and Miracle International Church dey roll am o. If failure don dey follow you like shadow and disappointment don come turn your roomie or you don come turn Nicodemus wey dey bang for dream. Oya make you run kaba dey come Faith and Miracle International Church wey dey for number 2 Lebanon Club Road Alalobosa Junction Iyagoku Ibadan where deliverance dey happen every Sunday by 7:30 a.m. He never finish for there o. Just one touch from our talking ado father senior prophet GF David wey dey carry no as a day to bury before your problem go resign from that yeye office. Oya make you hear the sweetest part o. From 1st of February free boku rice go dey for first 1,000 people o. For enquiry 0916 0000 146. Jesus dey for free. Yorùbá ti ní ọwọ́ tọ́ ní mọ́wọ́ tọ̀ wá ìfẹ́ ìlú Oríyọmí kọ́kọ́ ní ṣáájú káwọn èèyàn ìlú tó fìfẹ́ hàn sí padà ń ló fariwo Ọ̀yọ́ ń pè ọ́ tó gba gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ kan rìn ṣóhun tó kúkú nu gbogbo wa náà láti lẹ̀ wá ni pé àìrẹ́ nìkan lára wọn tó lè dé ara wa délẹ̀ tán pátápátá tó mọ tó nù wá tó mọ tá ńlá kọjá tó sì ní gbàràtà fún wa ọgbà tó lódùmarè sì ti jẹ́ kí ohun tó nù wá ó dàrọ́wọ́ tó wa ní ariwo Ọ̀yọ́ ń pè ọ́ fi gba gbogbo ìlú kan gbogbo kọ̀rọ̀ kan dùn ìpínlẹ̀ Ọ̀yọ́ láriwo ìmọ̀ ti gbà lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà ló ń Oriyomi Hamzat ọ̀pọ̀ èèyàn náà ṣáà ní bọ́lọ́jà àṣèlú gbígba géńdé tí ń sọ baálé dọmọ lójú ọba náà ni wọ́n ó sọmọ dọba lójú baálé ní báyìí ojú ọpọ́n ti sán ìyẹ̀rì òsùn ti là agogo ayò ó wà dún kan gó lọ́jọ́ 17 oṣù tá a wà yìí sátidé tó ń bọ̀ yìí ni o
ẹ máa bọ̀ ẹlẹ́gìrì èèyàn tí lógún ní Liberty Stadium ibẹ̀ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ kórajọ sí níbi Oriyomi Hamzat tó ti máa sọ àfojúsùn àti èròǹgbà rẹ̀ fún gbogbo wa nípínlẹ̀ Ọ̀yọ́ lágbára Olódùmarè ó ti ṣeé ṣe o. OSG Oriyomi Support Group ẹ̀ka ti New Jersey lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló ń kéde. Akidigbo 88.7 FM. Tango pẹ́ màlúù mi odo okay ọ̀dà bọ̀ èdè wọn là ń sọ èdè wọn là ń sọ. ẹ ṣeun. wọ́n gẹ̀ẹ́tì mi lórí mi. à ń sọ̀rọ̀ wọ́n ní tax wọ́n ní wọ́n yọ VAT ká lo ìṣẹ́jú kan. ìṣẹ́jú kan bẹ̀ ni pé wọ́n yọ níjó ni mo ní about 5,265 mo sọ fún yín náà 200 ni mi rí àmọ́ bí tó lọ kó bí ó kọ ló kan ìrà wọn ò gbé adìẹ sọnù so mi kàn déédéé rí 200 pé wọn yọ nǹkan kan it's a lie wọn yọ owó àwọn èèyàn lè testify sí nílé pé the rate at which báńkì ṣe ń yọ owó èèyàn ṣe tá ṣe ń gba ọ̀rọ̀ taxi ó jù bẹ́ẹ̀ lọ ó dà pé wọ́n parọ́ fún gọ́ọ̀mẹ̀ntì ni bọ́ọ̀dọ̀ ẹnìkan sọ pé a lè complain fún NDIC pé ẹni tètè bá rí pé tí wọ́n bá yọ wọ́n ní mail wọ́n tá a bá dé bí kí náà porúkọ rẹ̀ ibi tá a ti mọ gbowó yẹn ATM cent wọ́n náà lẹ̀ sticker wọn bẹ̀ pé a lè lo nọ́mbà wọn adẹ̀lókì ní mail yẹn láti fi complain pé owó àwọn yọ níyọkuyọ wọ́n yọ owó. Sherry, let me tell you this. In a situation tí deception bá ti pọ̀ tí ẹ̀tàn bá ti pọ̀ kò sí tí ó possible. I check my bank láàárọ̀ yìí stamp duty for every transfer 50 naira stamp duty. Owó tí wọ́n ti gba tax lórí ẹ̀ ń bí kan tẹ́nìkan sẹ́ǹsì mi kí bóun sẹ́ǹsì yàn wọ́n ti yọ stamp duty wọ́n yọ lọ́wọ́ ẹni yẹn wọ́n yọ lọ́wọ́ mi. You are now looking at bó ti impoverish àwa bó ti impoverish aráàlú tó ń sọ wádó lò sí díẹ̀díẹ̀ téèrò dẹ̀ mọ̀ tó yẹ pé táyìn tó bá kóra jọ tán ni ó tó yé wa pé àdọ́gbọ́n sọ nídò lò sí ni. Now let me also tell you this wọ́n fún àwọn complain small scale tax relief tí ó bá ti tó 25 million wọ́n ní san ilé wọ́n ní san yẹn but àwọn tó jẹ́ major manufacturing companies wọ́n gbé tax gidi lé wọn lórí ṣé nǹkan tí mo sọ àwọn yẹn náà wàá gbélé aráàlú lórí you see that kind of thing. yóò padà sórí. ó padà sórí àwọn náà ní the more you increase the tax lórí àwọn náà mọ̀ bí táwọn ti yọ instead of things to improve when inflation lọlẹ̀ it's true àwọn oúnjẹ kan lọlẹ̀ but when you look at other essential commodities that we buy drugs ní o gbogbo ẹ̀ ní o it's increasing every day it's unattainable. torí ọ̀rọ̀ tax yìí. bẹ́ẹ̀ni unaffordable it's no more affordable so the thing is falling back on us ẹ jẹ́ kó kẹ́kọ̀ọ́ lọ wo bó transfer 1,000 naira wọ́n yọ 50 naira stamp duty ó wà lórí fóònù mi tó ti wọ́n láti January 1 láti yọ owó tó dẹ̀ wọ́n dẹ̀ ti yọ stamp duty lọ́dọ̀ ẹ̀ tó send ẹ̀ sí mi náà so ọ̀nà méjì nìyẹn ẹ̀ tó sẹ̀rẹ̀ síbi tí wọ́n fẹ́ transfer sí yàn wọ́n ti yọ stamp duty how do you track money tí wọ́n ti tax tẹ́lẹ̀ there is no means to track it kò sọ́nà láti track ẹ̀. So they are impoverishing us gradually, turning us into perpetual poverty. Or not turn us into. You think you are doing us good, but under 800,000 and it's a tax. But if you take taxi, one da padà lé wa lórí. Indirect taxes, what about direct tax? The government is so. What about indirect taxes that you are paying? What about indirect taxes? That's all lọ́jà lọ́dọ̀ àwọn middlemen. What about indirect taxes? That's all. Lórí àwọn commodities tí wọ́n rà níta ní drug stores everywhere the same owó tẹ́ ti tax this same money náà tún tax somewhere so much pay for every transaction ó ní nǹkan kan tí multiple taxation ni the government has no means ṣé wọ́n employ technology ni the technology was not employed how do you track money tẹ́ ti tax tẹ́lẹ̀ what are the yardsticks to wọ́n sẹ́yìn eléyìí owó tí kì í tax ẹ̀ eléyìí àlè tax ẹ̀ there is no means for them to know. So indirect taxes ti pa ọmọ Nàìjíríà pátápátá bá ti wà yìí. Indirect taxes ni we are gradually becoming working into perpetual poverty. Ibi táwọn àmọ́ díẹ̀díẹ̀ ni mo ṣírò 50 naira tán yọ ní èdè àwọn owó tán ti tax tẹ́lẹ̀ tí mo fẹ́ transfer sẹ́lómi tẹ́lẹ̀ mi kan transfer sí mi apart from kíni ni o bank duties ni o kò sí transfer ọ̀rọ̀ kíni bank stamp duty on every transferred amount. So ti tó wo gàrí ni nígbà tí a dé.
kò tó wà bọ̀ gàrí. You don't know when it comes to putting more money together and knowing how much. bàbá ẹ sọ fún mi. ìwọ lọ́wọ́lọ́wọ́ ni because you are rich. àwọn tí ò rich mọ what it means. ẹyẹ go rí kíní yẹn pé wọn. ọmọ tó ṣe ọ̀pọ̀lọpọ̀ kówó lọ báńkì mọ̀ bẹ́ẹ̀ nísìn. àwọn tí ó tún máa encourage. wọ́n náà encourage social vices and robbing. àwọn ìyá tó pé wọ́n sáré kó fún tó fẹ́ fẹ́ ra fùfú tó fi rẹ̀ gẹ́ kó wọ́n kó lọ báńkì tó yọ ọ́nú ẹ̀. kò ní pé mọ́ ni. kò ní pé mọ́. owó yẹn ò ní pé mọ́. then àwọn ará báńkì àwọn ará ilé epo ogun tuntun device method wọ́n làwọn kọ́ làwọn ará ní POS. ìgbésẹ̀ 500 naira lé ẹ̀ mo fẹ́ ra nǹkan tí mo fẹ́ rà lọ́dọ̀ ẹ tún ní kí n 400 naira lé. kì í ṣe lè po nìkan everywhere tẹ́ bá ti fẹ́ lọ àwọn ní 50 omi ò ní 400 naira lé wọ́n ní wọ́n can you see indirect taxes we are paying every day. wọ́n sọ dáadáa every day lásán indirect taxes. wọ́n ní ẹ bá wọn fowó. kò sí ọ̀pọ̀ tí wọ́n gbà wọ́n ti fún ọ báyìí. kò sí wọ́n yọ nǹkan kan. àwọn kọ́ làwọn ní POS. ẹ jọ kí la fi ń tajà adàlá fẹ́ ṣe e-banking a fẹ́ ṣe cashless policy which cashless policy are you doing when people are now ripping us off. ìsídà ká mọ̀ gẹ̀ẹ́tì bó ṣe yẹ ká ṣe tàbí gọ́ọ̀mẹ̀ntì gan lámòjútó àwọn nǹkan gbogbo àwọn policies tán gbé kalẹ̀ kò sí even departmental stock pẹ́ fẹ́ ra nǹkan tẹ́ ẹ̀ná káàdì sí wọn báyìí wọ́n á yọ wọ́n á ní kẹ́fì nǹkan kan lé lọ. we have 5 minutes to go. lónìí. yes today is Friday. 10 minutes ṣá. discuss nǹkan kan rárá. àwọn ìta wá ń sọ látàárọ̀ nǹkan. àwọn ti discuss irú àná tó pè mí tó sẹ́ pé yẹn discuss ń pọ̀ ọ̀rọ̀ mọ́ gbé mọ́tò lẹ̀ wọ́n gbé mọ́tò lẹ̀ I was shocked now. wọ́n sọ láàárọ̀ yìí ní ìdajì somebody called me ẹnìyẹn ó mọ̀ gbọ́n sìn. ó pè mí láti oníyẹn àti kúrò torí nǹkan kan ṣẹlẹ̀ ń dajì ó ṣẹlẹ̀ ń dajì ẹnìyẹn sọ pé. deniers and counter deniers. ṣẹ́rí tí n bá love ni pé ṣẹ́rí irú fọ́nrán tí Tommy Fisita yẹn kankan mẹ́ẹ̀ I would have loved him to come again and do another one because there are some things that are conflicting. For example like òṣìṣẹ́ ìjọba ni wọ́n ṣe òṣìṣẹ́ ìjọba because kò sí structure òṣìṣẹ́ ìjọba ní gbogbo tó gbà. wọ́n sọ bẹ́ẹ̀ are there processes for tó fi gbà wọ́n ìwé wo náà fi gbà yín certificate wo certificate wo náà fi gbà yín àbí adult staff ni wọ́n ni. ṣé understand mo sọ so that word is wrong. It needs to come out and clarify it. Now park náà ti ṣiṣẹ́ is a public property ni ṣé nǹkan tí mo sọ sí is a public property oni park náà ti ń ṣiṣẹ́ ṣé wọn understand. gbogbo òlu ló ní ni gbogbo òlu ní owó òlu ni wọ́n fi ṣe. because tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ fún pé ẹ̀yin ní ká ìwà ń bẹ̀ gọ́ọ̀mẹ̀ntì is doing it on behalf of the people that gave him the mandate. yes bẹ́ẹ̀ni. kọ́nẹ́sọ̀ owó ẹnìkan náà fi ṣe park. no it is the state funds. kò sówó ẹgbẹ́ òṣèlú kan. kì í sówó ẹgbẹ́ òṣèlú kan. ẹwọ ẹnjẹ ṣe mákindé ẹgbẹ́ ti ṣe gbogbo títì tán ṣe ń sìn káwọn ní PDP nìkan ló gbọ́dọ̀ máa rìn lórí títì. kò possible. kọ́lá wọn kò gbọ́dọ̀ rìn títí o mọ́tò báyìí ló gbọ́dọ̀ rìn o owó òlu ni kò possible now ṣáàrí government can use the public funds to service the public. that is it n tó wà fún nìyẹn o. you use the public funds to not individual you don't service individual with public funds. especially that is fraudulent. especially irú park yẹn torí ó dà pé Mr. Tommy wọ́n sọ nǹkan kan tí mo ọ̀rọ̀ underline lánàá wọ́n ní anybody tó wà ní páàkì kò gbọ́dọ̀ gbé mọ́tò sílẹ̀ is the car. let me tell you this. àárín yẹn dàrú bẹ́ẹ̀ ni o. kò dàrú let me tell you this one. And let me say it very clearly to you. gbogbo àwọn tó wà ní park they are individual people. tí mo lọ́kọ̀ mi. tán ní o personal ọkọ̀ wọn is not government vehicle. kílẹ̀sẹ̀ yìí tẹ̀ sọ̀rọ̀ dọ́lẹ̀ rà fún mi. ẹgbẹ́ PTS na kó mọ́tò wọn sí bẹ́ẹ̀ now ẹ̀yin kan gbà wípé head union yín but individual ló ní mọ́tò wọn which means ẹ ti ń dúró lórí ẹ̀tọ́ àwọn ẹlòmíì tó lè fẹ́ lo mọ́tò wọn fún nǹkan mẹ́rin. wọ́n ti violate right individual. because my fundamental rights have been abused and you are tormenting intimidating and coercing me to say pé mi ní right. èkìtẹ́ bá lọ ní gbọ́dọ̀ lọ that means pé mi lè dá lóhùn. because garage tó wà yẹn fẹ́ mi garage tó wà yẹn ẹ̀ ń sanwó garage. yes. ó lè ní iye tó ń yọwọ́ ní mọ́tò tó bá gbé. that is it atero. So you don't have a right to tell me not to use my car. that mo ní right láti lo. mo lọ láti ìwé mo wọ́n ti wá sọ fún oníṣìí wẹ́n láti lo iye ó jẹ́. ìyẹn ló wá rọ́ǹgì lábẹ́ òfin that is illegal. wọ́n tẹ ẹ̀tọ́ wọn mọ̀ Ọlọ́run. it's illegal ìtọ́lájọ wá sínú it's illegal láti lo orú ọ̀rọ̀ yẹn. wọ́n mọ̀ jẹ́ kí n support wọn láàárọ̀ yìí. wọn bá wọ yẹn ò da ipò tẹ ẹ̀tọ́ ẹlòmíì mọ́lẹ̀. ṣe rí ìdárántí àmọ́ sọ̀rọ̀ ṣe rí àwọn ẹ̀yẹ́ máa ń dé stage kan in life ẹ gba big spokesperson kan
tó ṣe pé ẹni yẹn ni ó mọ̀ sọ. wọ́n lè gbọ́dọ̀ sí spokesperson ẹni àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ gbọ́dọ̀ ti ntọ́gà bá ti sọ ní now. What are you talking about? Spokesperson báwo. wọ́n ní the spokesperson they are pressure group ṣẹ́gẹ́tẹ̀ ẹ lè sọ fún mi mẹ́tẹ́tìlì wípé ẹ mọ̀ pé. ọlọ́run ní kó bọ̀ àmín òní jíyà oníyà àmín. ṣùgbọ́n tí spokesperson bá sọ nǹkan tí yẹn. ṣé ẹni kò sí ní tán lè prescribe ẹ máa gbọ́ tẹ́ bá ti mọ̀ pé ẹni lè mójútó bí tọ́ bá fi ń sí prescribe. àwọn kìnìún wọ́n ti tẹ right ọ̀pọ̀lọpọ̀ mọ́lẹ̀. ẹ̀mọ tí mo like this man is so nice to the point pé mi ìfẹ́ kí nǹkan backlash wá you need to come out again and clarify himself. torí kíní yẹn ọ̀pọ̀lọpọ̀ ti mú ọ̀rọ̀ yẹn lọ wọ́n tó sọ jáde gan pé PDP wọ́n sọ àwọn ẹ̀ tí wọ́n rí pé wọ́n ní no political party wọn gbọ́dọ̀ gbọmọ́tò fẹ́ ní political party. ká ní. ẹ̀dẹ̀ wọ vest PDP. bọ̀ òṣìṣẹ́ ìjọba ní ẹ̀sìn tó ṣiṣẹ́ ìjọba sì nìyí. ẹ̀sìn lẹ́nìbọ̀dì ò gbọ́dọ̀ lò àwọn ọ̀rọ̀ yẹn wà antithetical wọ́n dẹ̀yìn kọ́ra wọn bóyá. you see when you look at the centrifugal aspect of some words spoken. you understand? ó máa ní ripple effect. ṣé ń gbọ́ on future happenings. bẹ́ẹ̀ni. láwọn kan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la. àti pé ìgbà míì wà tí ẹ̀ bá sáwọn ọ̀rọ̀ kan àkóbá ni ó jẹ́ fáwọn kan àwọn ọ̀rọ̀ kan wà jẹ́ pé ní abẹ́ òrùlé lẹ ti sọ ẹgẹ́ lẹ ìyẹn ti lè sọ ẹ ti lè sọ sínú social media ẹ mọ̀ pé ní tí ń fọwọ́ tì mí lẹ́yìn pé ṣe nǹkan báyìí ṣẹ́gẹ́ tiẹ̀ ó lè mọ̀ fẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn. bọ̀kẹ́ mi kò fẹ́ sọ fún wọn ní kọ́ńpẹ́ wọn ní pé páàkì ìdánwò yẹn is a public property. torí owó ìlú ni wọ́n fi ṣe and àwọn tán dẹ̀ fi síbẹ̀ kan máa mójútó sẹ́ńgbọ́n tí mo sọ fún yín they don't have a right on individuals property tí wọ́n ń sanwó fún business mo ń sanwó fún garage n bá gbèrò mo ń sanwó I'm paying taxes to the government for using government infrastructure that is made for the people. wọ́n sọ pé gbàtàn ṣe gáràjì yẹn àwọn URTW wọ́n ṣe fún. no. kápẹ́ wọn ni aráàlú ló ní. aráàlú náà ṣe fún. It's for the good of the people. ṣé ẹ mọ̀ pé the same thing pé ìjọba gan wọn lágbára rẹ̀ láti sọ pé mútọ̀ tó jẹ́ taráàlú luxurious aráàlú ò gbọ́dọ̀ máa lò wọn lágbára rẹ̀ as long as ti ṣe pé lọ jagun tó ṣe pé wọ́n fẹ́ lò for ẹni tó jẹ́. anyway wọ́n máa Mr. Tommy ti máa make other statements. lókè sí àwọn nìkan àti ìmọ̀ tí ministry gan sọ ministry gan lórí ọkọ̀ tó wà lọ́dọ̀ ọ̀tá gangan irú sí ó yẹ kí ministry pè wọ́n sí meeting pé. nítorí sọ ni pé ministry of transport ẹ̀rù ministry of transport ló ń bá wọn àbẹ̀rù ìjọba àbẹ̀rù governor èwo ni mẹ́tẹ̀ẹ̀ta. èwo ni wọ́n lè bẹ̀rù wọ́n bẹ̀rù governor wọ́n bẹ̀rù ministry of transport àwọn kan bẹ̀rù ara wọn pé kí iṣẹ́ wọn bọ̀ lọ́wọ́ wa torí wọ́n ló ṣiṣẹ́ ìjọba làwọn. Fẹ́mi tó bá wọ ọ́fíìsì kan ó ra àwọn fọ́tò kan tó báyìí. àbàbà sọ kíní kan lánàá ìtàn fọ́tò kan bàbá sọ lánàá. ẹ tó wà ní lánàá ń bolo wà ọ gẹ́tì ẹ̀ president nìyẹn pé kíní. ẹ dúró ní Nàìjíríà. wọ́n máa tó lọ fẹ́yàwó yàwó tí wọ́n sọ fún pé wọ́n sọ fún pé bọ̀dá rẹ̀ mọ́gùn ló pa àbúrò bàbá mọ́gùn ló pa ìyàwó yàwó ni wọ́n náà tún tẹ̀lé ọlọ́run tẹ̀ mọ́gùn ọ̀pá wọn náà mo ti lọ lé. ẹ má ti lọ ṣe irọ́ ẹ̀ tí lè lọ nítorí ẹlẹ́ ní ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tẹ̀sán yẹn dáa position tí mo wà lónìí tí mo jókòó yìí mo ní láti wò pé ta ló wà ń bẹ̀ lánàá máa wá wo ìgbẹ̀yìn ni máa wo ìgbẹ̀yìn irú tó gún ẹ̀ tí mo gùn pa. ẹ̀ṣẹ̀ ẹkú ti padà sọ jáde. oko ló ń gẹ ewúrẹ́ lóko ló ń gẹ. àbàbà ló gẹ́gẹ́ wuli nígbà tí mo wá wo fọ́tò ẹni tí mo bá lọ pé níbo lẹ́ni wà èmi ìjọ lọ sọ́fíìsì kan a wo fọ́tò tí mo fi mo rí bàbá kan dé inú mi nù bàbá rẹ́rìn bí ẹ ṣe máa rẹ́rìn náà ni bàbá wà níbi rere ṣẹ́gẹ́tì ẹ̀sìn tábà wò pé ó ní tá ṣe tán fún wa bí rere. Akérédolú sọ̀rọ̀ kan ó ní pé àwa tá a wà ní gómìnà lẹ́ni ó ní ká máa ṣọ́ra gbogbo àwa tá a wà níjọba ó wá sọ reason yẹn ó ní BFCC ò gbowó tá a bá jí kó ó ní ikú ńkọ́. ẹ rántí pa Akérédolú sọ̀rọ̀ ibi tí mo bá wà tí n bá pè predecessor mi ẹgẹ́jẹ̀ ara rẹ̀ kò bá rẹ̀ mo nídìí àti wà káfù. ó dà ń porí yọmí mọ ibi tí àwọn tó wà mẹ́tẹ̀lẹ́ wà. ọ̀n bọ̀ lọ. I need that to sign up láàárọ̀. No, you know, 10 minutes ló kù ká ní. 10 minutes ní ọ̀lẹ́ ti lò tán. Ilé tó sì kù. àfa ẹ̀ wá wọlé. ó ìwà tó lọ́wọ́ sí jẹ́wọ́ ti dé ṣe rí ibi tó wà. wọ́n mọ ibi tí ẹni tó wà mẹ́tẹ̀lẹ́ tó wà. mo ti lọ Ṣẹ́gun Ògúngbà ìlú orúkọ mi. ìtẹ́rù wa bá mi sí ni ìjọba ọlọ́rẹ̀ pásítọ̀. ìjọba ọlọ́rẹ̀ ẹni jọ rẹ́rìn lónìí ẹgẹ́ tẹ̀sí kó ìsèpè abolongo ya. circumstantial friendship that expires when necessity expires. labolongo lọ́yọ̀
it's alright ẹ dágbére. ẹyin sẹ́mi ní kí n kọ́ sọ ni. káwa ni ó kọ́ dágbére. èmi ìjìnlẹ̀ ti dákọ̀ yìí pé iṣẹ́ kan kún máa yóò dàrọ̀ mo ti lọ lé o. ṣé n gbẹ́ tiẹ̀ kọ́ ni mo tiẹ̀ ti kó lọ lẹ́bù. ẹ gbé ọ̀nà. ẹjọ́ tó lọ lẹ́wọ̀n á máa lọ lé. mo ní ìdí ogun kan sọ. ẹnìdè agbọ́ni agbọ́nikẹ́ jẹ́ sí kọ́ni. ẹnìdè agbọ́ni. ọlọ́sàn gan lọ́dọ̀ yìí ẹ̀ẹ́dẹ́gbò ni. comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun ni orúkọ mi. Yàwúrí ló ń gbé. ẹni kàdí ẹ̀ o. ifá mi ìmọ̀ kó máa tètè lọ ẹlẹ́bù lẹ́nu tí Ṣẹ́gun Ògúngbà lórúkọ rẹ̀ ó dàbọ̀. ẹ máa lọlé tọ́ ẹ̀yin èèyàn wa gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wá sí Àgídìgbò láti wá gbéra lọ́la ẹ má jà ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ á máa lọ Liberty Street because tá a bá ní ká gbéra láti bí ọ̀nà yẹn ti máa wà congested ó máa wà jam packed nígbà tá a bá kó ọkọ̀ bíi 700 sọ́nà tá a dẹ̀ ń tò lọ́wọ́ ọ̀wọ́ yóò lè díẹ̀ ẹ máa lọ́ǹtì yín ẹ jẹ́ ká máa pàdé ńbẹ̀ ẹ gbọ́ Ọlọ́run ó sì sọ gbogbo wa kò sí tí ó ṣẹlẹ̀ má lè oṣù sí àfẹ́ tí ò ní lé bá láyé bọ́lọ̀ ń bá ti ṣe tán àti ṣe nǹkan kò sẹ́ni tó lè dá dúró àfi ntọ́lọ́run ò bá ṣe ló kù ntọ́lọ́run bá ti ṣe ó ti ṣe é ṣe ẹ fọkàn balẹ̀ ẹ máa lọ ká máa pàdé lọ ẹ dẹ̀ tètè jí ẹ tètè lọ gbogbo ètò ló ti tò àwọn ọlọ́pàá dúró déédé àpẹẹrẹ kẹ́ ẹ fi mọ̀ pé àwọn ọlọ́pàá ti ṣe tán wọ́n ti dúró déédé ni pé béèyàn bá dá Àgídìgbò ní ìsìn mọ́tò méjì mọ́tò ọlọ́pàá ní ọba ń bẹ̀ ìkan wájú ìkan lẹ́yìn tó bẹ́ẹ̀ ni wọ́n ń parade wọ́n sì ń wò bó ló ṣe rìn sí má rìn kọjá níwájú Àgídìgbò tọ́bẹ̀ bá ń bẹ lọ́ọ̀ rẹ àbó oníbọn lọ àbó ládàá lọ́wọ́ tó sì ń lọ ọ̀nà tí ó gba Àgídìgbò kọjá gbàbò míì o bó o bá ní ihá lọ́wọ́ àbó gbé petrol lọ́wọ́ tó sì gbàwájú Àgídìgbò kọjá gbàbò míì o tí wọ́n bá mú ọ mọ́ sọ pé Àgídìgbò ni wọ́n ti mú ọ o tó ti gbọ́ torí ẹni tí ó ṣòwò àlè yọ ká ní o afọ́jú tó sì kọjú afọ́jú tó kọjú sólójú méjì tó lọ́yà jáàjọ mọ́ ṣeré òkò bí ọba sí òkò lápò rẹ̀ a jẹ́ pé bí ó dúró sí ó ti tẹ òkúta mọ́lẹ̀ tó mọ̀ pé òun náà mú òun náà sọ síbi ọba wa bó ṣe rí nu ẹ fọkàn balẹ̀ ẹ jẹ́ kí gbogbo ìlú fọkàn balẹ̀ Ọlọ́run ní ń bẹ lẹ́yìn wa Ọlọ́run ní ń bẹ lẹ́yìn wa Oriyomi Hamzat lórúkọ mi ẹ jẹ́ á máa gbé ètò mọ́ inshallah látọ̀dọ̀ àfà ọmọ àfà Alhaji wa Arẹ́sìngùn ẹ ṣeun o. Yorùbá ti ní ọwọ́ tọ́ ní mọ́wọ́ tọ̀ wá ìfẹ́ ìlú l'Oríyọmí kọ́kọ́ ní ṣáájú káwọn èèyàn ìlú tó fìfẹ́ hàn sí padà ń ló fariwo Ọ̀yọ́ ń pè ọ́ tó gba gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ kan ni ṣóhun tó kúkú nu gbogbo wa náà láti lẹ̀ wá ni pé àìrẹ́ nìkan lára wọn tó lè dé ara wa délẹ̀ tán pátápátá tó mọ